Ìjẹ̀bú bẹ̀rẹ̀ láti Ṣómólú, bẹ́ẹ̀ ni, láti Ṣómólú dé Agége, bẹ́ẹ̀ ni, látàgége délùú Ìkòròdú, bẹ́ẹ̀ ni, Ìkòròdú ó Àjàgbàlúrà, bẹ́ẹ̀ ni, ọmọ àfìdípọ̀tẹ̀ mọ́lẹ̀, bẹ́ẹ̀ ni, àfìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ níjẹ̀bú Òde, bẹ́ẹ̀ ni, máa bá Jẹ̀bú relé ọmọ alárẹ̀ o, máa bá Yẹni relé ọmọ Elébìrìpò. Olówó orí Adéṣọlá òkú ọdún o, àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló máa bá wọn ṣe, òní bá wọn ṣọdún bànújẹ́. Máyégún of Ìjẹ̀bú Mùṣín ni mò ń pè lọ́wọ́lọ́wọ́, ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣú àtẹlẹsẹ̀ abẹ́nàwó. Àwọn ọmọ rẹ ló pè mí sórí aago, wọ́n lájẹ́ ìgbé òní lọ́jọ́ ìbí bàbá wa, bàbá dáadáa, bàbá tó mọ rírì ọmọ. Wọ́n pé kí n bá wọn kó okú orí kádùn, wọ́n pé ò wá ní fọwọ́ rẹ̀ gbọ́mọ̀ sí nínú ọdún tuntun, ìwọ náà wá níyànkú mọ́ wọn lójú láṣẹ Elédùmarè ọba òkè. Akínrógun ti Ìjùrìlàndì máa dá gọ́jọgọ́jọ wọnú ọdún ayọ̀ rẹ lọ. Àwọn ọmọ rẹ pé ìwọ ni jígí o, ìwọ ni jígí àwọn tí ó gbọ́dọ̀ fọ́, ìwọ lèjìká tí ò jẹ́ kẹ́wọ́ ó bọ́ sọnù lọ́rùn àwọn. Wọ́n wá pé ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí lágbára Ọlọ́run ọba. Àwọn ọmọ rẹ ló ní kí n pé kó o gbó bólúgbó tí ń gbó, wọ́n ní kó o pẹ́ bí olúpẹpẹ tí ń pẹ́ lókè erùpẹ̀. Wọ́n wá pé kí n bá wọn kí ọ bí ológun ẹrú, wọ́n pé kí n bá wọn kí ọ bí ọlọ́gbọ̀n ìwọ̀fà, wọ́n ní kí n bá wọn kí ọ bí ológun kẹ̀kẹ́ ìran bí wọ́n ti ń porí kí àwọn bàbá tó bí ọlọ́mọ. Bàbá mi Adébáyọ̀ Ṣàkìrúdìní Ọmọyẹmí ó yá máa gbóhùn ẹnu mi, ìwọ lọmọ Àrẹwànú Abìjà pèsè ọlá tí gbogbo ilẹ̀ Ìgbẹ̀sà, òye àmọ́ rí lágbára Ọlọ́run ọba. Dákun má ṣe bínú pé mo bá ọ láyé, mo bá ọ láyé, mo pè ọ lórúkọ mi, bórúkọ báyìí la fi ń pọ̀ bá ládé, orúkọ la fi ń pe lóyè lóyè. Adébáyọ̀ Ṣàkìrúdìní ẹlẹ́nẹ́ni ò wá nígbà ṣe rẹ ṣe nínú ayé àwọn ọmọ rẹ. Ìgbà ọdún kan nítorí ọdọọdún ní sápẹ́rúwé, ọdọọdún lè rù wá wà, ọdọọdún yìí láǹso nínú oko. Kóríjó dàgbà kóríjó pẹ́ láyé bí àwọn àgbà kan tí wọ́n fọwọ́ parí tí wọ́n sì ń fèrègì jóbi. Ó yá já ṣeré dénú pálọ̀ bàbá tó bí ọlọ́mọ gangan. Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ eré ni wà, Ìjẹ̀bú Mùṣín ní ṣe ilé àwọn bàbá rẹ̀. Èrò tí ń rebẹ̀ màmá ṣàfihàn Mùṣín nílé o, ìwọ lọmọ onímùṣín àjínà o, ọmọ onímùṣín ànádòru. Adébáyọ̀ ńlẹ̀ ọmọ adálẹ̀ gbìṣù ewúrà, ọmọ olówó inú góòlù, ọmọ àwọ̀ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ìwọ lọmọ adìgbòlùjà nítorí ìwọ sí paramọ́lẹ̀ níyẹn kọ̀rọ̀wọ̀ sí nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ alágogo òde o, ọmọ wíníwíní ò lọ́rọ̀, wíníwíní ò lẹ́nu. Ìwọ lọmọ ògbójú lóògùn kọ́mọ ajẹ́ ní kò lórí, ọmọ abániṣe máma abániṣe mọ́ ni wọ́n gbòógì tirẹ̀ gangan. Máyégún ti Ìjẹ̀bú Mùṣín ìwọ lọmọ agẹṣin kákókákó, ọmọ iná ń jókò, ọmọ iná ń jódò, ọmọ onígbòkun àkìdé, onígbòkun àjòjì ò gbọ́dọ̀ wọ̀. Ìran àjòjì tó bá wọ gbòòrò yóò dẹni ẹbọra nínú ilé tiyín. Ìjẹ́ òòṣà òkè dákúnjẹ́ ńlá bí onílé yìí, òun ló ṣe pé kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, ìgbẹ́ Ìjẹ̀bú owó, ìtọ̀ Ìjẹ̀bú owó, tútù Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ pátá olówó ní gbogbo wọn. Èmi ò jẹ́ báwọn pé Ìjẹ̀bú láhun, nítorí wọn ò láhun, wọn kì í ṣàpá. Adébáyọ̀ Ṣàkìrúdìní mẹ́bí ìran bàbá tirẹ̀ ló kọ́kọ́ náwó dọ́là kó òyìnbó tó dé. Òyìnbó dé tán lówó náà wá ń pọ̀ sí i, tó wá dowó tẹrú tó dowó tọmọ. Ìwọ lọmọ mo rẹ́yẹ wo rókò, ìgbà mo rókò tó ẹyẹ ti gbéra. Ìwọ lọmọ Adúrúmádé o, ọmọ Adúrúmọ̀ṣù pẹ́díyẹ jẹ, ọmọ aládìyẹ ògògò mọ̀nìgà, adìyẹ balókùn ara òrókùn ara òradìyẹ, ọmọ òun ṣe ni
òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀ ọ̀yọ̀yọ̀ dákun mọ̀yọ̀ mọ́tòrò ohun tó ń ṣe ni ò lè pani nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Adébáyọ̀ ìwọ ti ṣọdún òní náà, ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí nínú ọlá nínú ayọ̀ àlàáfíà àti ìbàlẹ̀ ọkàn. Àwọn ọmọ rẹ tún pé kí n bá wọn kọrin fún ọ wípé dádì o wọ́n pẹ́ láyé, dádì wá jẹ́ wọn mọ́ ọ̀nígbà ní kò ní rí bẹ́ẹ̀ àfọlójú akọ́lápá kò sẹ́nu tírélà àrùn tún wẹ̀ for he's a jolly good fellow, for you are a jolly good fellow, for you are a jolly good fellow.